ò ní tako ò ní kábàámọ̀ kó o wálé ayé rárá. Àwọn tó bí ọ jèrè rẹ nílé ayé ò ní dẹni àgbègbè bí ìṣó ní dẹni àgbègbè bí ọ̀gẹ̀dẹ̀. Kéwékéwé ayé ò wá ní kó ọ lọ nílé ayé. Àṣà alátagbà ò ní gbé ọlọ́mọ wa lójú lágbára Olódùmarè ọba. Àbí kí adé ó nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìdèrè sùúrù ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìdèrè sùúrù ọkọ̀ ló bá ń tata. Ìdèrè mọ́dé ní ọmọ ayélégún nílé ọba. Ọmọ ọlọ́gbọ̀n àyíkí nílé yìí. Ọmọ lòkè tọ́lọ̀ lókè Ìdèrè jọjọ sí. Bébí kọ́lọ́ lọ́mọ bá gbọ́lọ́ ni. Ọmọ ọlọ́lọ́ lọ́lọ́ sá alágbàlọ́ lòlóòrù lóde àwọn bàbá tó bí ọlọ́mọ. Bàbá tẹ̀yìn ní sọ́gbọ́dí ilé o. Ẹ̀yin lọ́mọ asọ́gbọ́dí ilé ọmọ asakítàn dọ́jà. Ọmọ asọ̀gbẹ́dì ìgboro lóde àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ọmọ Sàídì okú ọdún. Àṣeyídà bí mo bá ń relé àwọn ọmọ rẹ̀. Nílé fún mi lọ́la lọ́kọ̀ tó wà ó wálé ayé. Ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n máa rómi sálẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀. Ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n máa rómi sọ̀ọ̀sọ́. Èkó akéde níṣẹ́lẹ̀ tiwọn. Ọmọ àtùpàkù gànràn. Wọ́n tún ṣe ọjọ́ ní lọ́wọ́. Àwọn tó ń jó lọ́wọ́ wọ́n mú un bánú. Kò sẹ́ni tó gbowó bọ́dẹ̀. Tó gbowó bọ́dẹ̀. Sẹ́ni tó gbowó bọ́dẹ̀ lọ́dọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ tó láwọn lọ́lẹ̀ yọ̀ nílé Èkó akéde ètò ọgbọ́n. Àwọn ọlọ́mọ kúté èrè àṣà lóògùn. Wọ́n lọ sàlẹ̀ ẹsẹ̀ mọ̀mọ́ sọmọ kúté èrè. Òsàlẹ̀ gbowó, òsàlẹ̀ gbòbí. Odidi orí ni kúté èrè ń gbà nílé Èkó akéde ètò ọgbọ́n. Àbí kí ẹ di òkú ọdún o. Òkú ọjọ́ bí tòní. Dúdú Yẹmí Arẹwà ló fi rí. Lẹ́mí sọ́lé àtìmọ́ ìlànà kò mí tó gbé mi lóhùn sókè lóde tòní. Ọ̀pẹ́yẹmí ló ní wá kí ọ. Ó ní mọ̀ pé happy birthday to you lóde tòní. Long life and prosperity. Many happy returns nínú ọ̀la ńlá lágbára Olódùmarè ọba. Orí ajé ẹ̀kọ́rí ọjà wá sínú ilé. Lágbára Olódùmarè ọba gbogbo wọn tẹ́lẹ̀ wọ Olódùmarè. Èyí tẹ́ bèrè ní kọ̀ọ̀pàdé, èyí tẹ́ bèrè ní gbàngàn Olódùmarè á fi lé yín lọ́wọ́. Àwa ní fojú sunkún àbí kí adé lágbára Olódùmarè ọba. Wọ́n ní bí kòwé báńkì o. Bí kòwé báńkì ẹ̀yẹ̀kẹ́yẹ̀ kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ kí ọmọ tó rásẹ̀ lé Olódùmarè ọba mi. Àjọ kí akéwì lè ní jẹ́ o. Èmi bíbí lájà àjọ kí ọmọ kékeré ọ̀hún tó ní bàtẹ́ ọ̀rọ̀. Ó di lọ́bì ọjọ́ olóore. Kàsá alátàgbà mọ̀mọ́ gbé. Kàsá alátàgbà mọ̀mọ́ gbé. Àṣeyídà ìkẹta ń wò yìí o. Ọmọ fún mi lọ́lá táwọn wò yìí o. Kíkú olójijì mọ̀mọ́.